ẹni tó bá rọ́mọ aláṣẹ tó mọ́jú ló sọ̀fànù ẹni tó bá rí mi ohun ribiribi lórí e. àbẹ̀kẹ́ fi lé kánú àbẹ̀kẹ́ dàbó kí ó kọ tó wuni là ń jẹ́ lẹ́yìn odi. olúyẹmí ọmọ aláṣẹ àlàbá tí ò níbejì aláṣẹ wìbí ọba lẹ́bùnmí. ọyẹ ẹjẹ́ lọ ibo lórí ewìbí tún gbé mi rè lónìí ó di ìlú ọ̀wọ̀. ará àwọ̀ wọn kì í jẹran ẹdun ṣe ń bẹ̀rẹ̀ ẹdun ló ṣe abayín lóore lọ́jọ́ ọjọ́ òun. mo kì í ẹyin ọmọ ìgàlùmí ọmọ oyè ọkà. ìmẹ̀kọ ajílété ọmọ oyè ọkà. dàndìrí ajá òkò ǹdà. ìgàlùmí ọmọ yẹnu ọkà ló ní kókó. ìyá abara funfun nínú oko ọkà bára pàìpàì. ọmọ olúkọ ǹdà sí ẹ̀mẹ́kọ dání ẹ̀bá mẹ́kọ dání lọ rè é yàn kúrú. mo kì í yan ọmọ àfihàn lẹ nígbàlẹ̀. bàbá tí ń bá fi gbó ṣe léwọn a sì tó fi gbẹ́sẹ̀ gbòòrò wọn àtúfọ̀ ẹ̀dẹ̀ pirimu lẹ́ẹ̀kan. mo kì í yan ọmọ mùyálà ọmọ ẹranko tí bòde èmù jẹ. mo kí gbogbo ọmọ àdìgbàjálè èmù rìn. mo kì í yan ọmọ dandan kú àdá ọmọ dandan kú àdá. ẹfẹ́ yín lọ́mọ àdásọ́kọ títí ọmọ àdá òréré oko jẹ. ilé bàbá yín àdájẹ̀yà títí àdá òréré àkọ́. ẹ wá jẹ̀yà kábí ẹni kádà ò bá kọ̀ gbélé rí. àdá tó kó dé àdá sùn gbọ̀nrẹ̀gẹ̀dẹ̀ adé ìgbédẹ̀ ní adélédélẹ́ni. ẹfẹ́ yín ládé gbàlẹ̀ dẹni oṣù dẹni ọ̀rà. lọ́jọ́ tí mo ti mọ àlùmí lọ́jọ́ àlùmí ti dáyé bẹ́ẹ̀ wọn ò jalè rí. ojú ẹlẹ́ni ni wọ́n ti mú tiwọn. ilé bàbá yín ṣe bẹ́yìn lọ́mọ àlùmí ìyẹn ọ̀bọ kàrí. ìyẹn abara funfun ọkà abara mi nìjọ. ilé bàbá yín wọn kì í dúró kán fi lé ọba olúpàndà hàn ní. wọn kì í bẹ̀rẹ̀ kán fi lé ọba olúpàndà hàn yàn. tó bá kunlé àlùmí ní dúdú wọn akọ̀dẹ̀dẹ̀ rẹ̀ ní funfun. níbìrì ní sọmọ àdá ńlá àdá ikó lọ́mọ adìrẹ́ lẹ́ẹ̀kùn ìbùsí àìlàyà ń ké ń gbó. lọ́lá olódùmarè ọmọ aráyé òní jẹ́ gbénu kólòbó bí ẹ̀kọ́ yangan. méjì méjì ń tẹ́dún ẹdun agbórí igi ṣerére. ilé bàbá yín aráwọ̀ gbọ́dọ̀ jẹran ẹdun ṣe mẹ́rin ẹdun ló ṣe abayín lóore lọ́jọ́ ọjọ́ òun. babaláwo ló dífá ifá tí wọ́n dá fẹ́dun wọn ní kẹ́dùn ó sanwó lẹ̀. ẹdun lòun ò ní sanwó lẹ̀ láíláí. àtọmọdé ilé ọ̀tọ̀ àgbààgbà lé wọn kóra wọn jọ wọn dáwó lẹ̀ fẹ́dun. wọ́n ní kí kálukú dáwó káyọ̀kú dáyọ̀ owó méje méje. owó tí wọ́n dá fẹ́dun tí wọ́n fi tẹ fá fẹ́dun owó ọ̀hún náà lẹ́dun jí tó sá lọ lóru. ẹdun wa ní kàkà kó wọn sanwó lẹ̀ owó yà máa gbórí igi ṣe rere. mo ń lé bàbá yín tó bá kunlé àlùmí ní dúdú wọn akẹ́yìn rẹ̀ ní funfun. wọn akọ̀dẹ́ rẹ̀ pírímù lẹ́ẹ̀kọ́. agbádé rí obìnrin ilé ajílugi tàkòkòdé rí ilé aya oko ǹdà. mo kí yín ọmọ lọ́wọ́ mọ́dé ọmọ lábí ìjogbo. àwọn àgbààgbà ọ̀wọ̀ wọn tò lọ́wọ́ ọ̀wọ́ pẹ̀ lọ́wọ́ wọn. láti dẹ́lú ọ̀wọ̀ mọ́ tónítóní. mo kí yín ọmọ ìwòrò. mo kí yín ẹ̀yin ọmọ ọlọ́jà mẹ́ta tó ń ná lójú wọn. tó bá ti ná àríṣe wá ná ọwá ta tó tó rí pé wọ́n ná àrí gidi. ọmọ aláṣẹ ló ń kì í délédélé ó ní àkú ọjọ́ méjì jọ mẹ́ta. àbáyín tí ò ní bèjì rè ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.